dé. A tún ni ṣe ti tún wa ṣe kó tó dé. Sátani àlọ́ pẹ́. A bá ni ṣe ti bá wa ṣe kó tó dé. Ọ̀pẹ dé sátani. Kí ló tún dúró dé bá? Ọ̀dà bọ̀. Àṣẹ ni mo pa ń wò bẹ́ẹ̀. Kò sí tó tún dúró mọ́ mọ́. Àló dábọ̀. Lórí ayé ọwọ́ ọmọ obìnrin tó dábọ̀. Lórí ayé ọwọ́ ọmọkùnrin ó dábọ̀. Lórí ọkàn wa ó dábọ̀. Lórí aya wa ó dábọ̀. Lórí ẹbí wa ó dábọ̀. Lórí iṣẹ́ wa ó dábọ̀. Lórí ọ̀rọ̀ wa ó dábọ̀. Lórí àlàáfíà wa ó dábọ̀. Sátani máa ń lọ ní orúkọ jẹ́. Bàbá, ẹ wò wá o, gbogbo ala ń ṣàmì, ẹ fún àdásù yìí tó gẹ́ bàbá. Bàbá, lórí ọmọ wa yìí, ẹ fún àdásù yìí tó gẹ́ ẹ gbọ̀rọ̀ wa rò, ẹ gbèjà wa jà. Ṣé bẹ́yìn ló ń tún orí aláìsùn wọn ṣe? Èyí ló ń yí ìgbà padà. Èyí ló ń sọ àkókò di ọ̀tún. Tó bẹ́yìn lẹ́bẹ̀ ayé já bẹ́ sí wò. Nínú lẹ́bẹ̀ àwọn ọmọ wa wò. Bàbá, ó ti ta kòkó. Ó ti ta kòkó. Jésù. Ọ̀rọ̀ wa yóò yá. Gbogbo àwọn tó bẹ́ gidi náà àwọn ọmọ wa yìí. Tí wọ́n ní wọn ní kọjá. Tí wọ́n ní wọn ní lu àlùyọ. Tí wọ́n ní wọn ní ṣorere. Tí wọ́n ní wọn ní mọ́kẹ́. Tí wọ́n ní wàhálà wa àti àwọn ọmọ yìí ó jẹ́ lásán. Olúwa ẹ mọ̀ wọ́n. Ẹ bá wọn wí. Bàbá, alágbára tó lò ń lágbára tó ń pa agbára ni wá lára tó ń pa agbára ọyọ wá lẹ́nu tó ń pa agbára jà wá lógun. Tí ó lágbára tó yín ni bàbá, ẹ fàjì lọ́hùn. Bàbá, àníkẹ́ ẹ fàjì lọ́hùn. Ọmọ Ísíráélì ò lágbára wájú Fẹ́rù. Fẹ́rù òun ọ̀ràn tipẹ́ nìkan tó wà tó lágbára jù òun lọ. Ó wá ń fagbára tiẹ̀, òbí ni àwọn ọmọ Ọlọ́run lára. Bàbá, ṣe bẹ́yìn rẹ̀ dìde tẹ́ ìgbèjà wọn jà, ó tàkókò. Àní lórí àwọn ọmọ obìnrin ìgbèjà wa jà. Lórí àwọn ọmọ ọkùnrin ìgbèjà wa jà. Bàbá, yóò dùn bó wa nútẹ bá ṣe bẹ́ẹ̀. Tọ́mọ ọkùnrin tọ́mọ yàwájú. A rẹ́rìn-ín. Ìfà, a yíra wájú yìí. Wípé a sáwà lè ṣòwò fún. Bàbá, yóò dùn mọ́ wa nù. Bọ́mọ wa obìnrin bá mọ́kọ wálé. Pé màmá ẹni bàbá, ayọ̀ yẹn ó ti pọ̀ tó. Ẹ ṣe fún wa. Ẹ ti ṣe fáwọn ẹlòmíì. Ẹ ṣe fáwa náà. Ẹ lọ ṣàánú fẹ́ni tẹ́ ó ṣàánú fún. Lórí àwọn ọmọ obìnrin àtọkùnrin ẹ ṣàánú fún wa. Jésù Kristi ọmọ Dávidì ṣàánú fún wa. Ó ṣàkókò afẹ́rọkọ wọn. Ó ṣàkókò afẹ́ráyá wọn. Bàbá pa mí nkú torí bẹ́ńbẹ́. Kó má yàgò àwọn ọmọ wa o. Ẹnikẹ́ni tọmọ wa ti dìmú tàbí ó ti di ọmọ wa mú. Tó jẹ́ oníkú pani. Nípa agbára yín. Ẹ̀yin lẹ́mọ̀ gbèyìn láti bẹ̀rẹ̀ ẹ yà wọ́n nípa. A gbọ́ pé ilé ogun ọkọ̀ ẹ̀pa tọ̀hún ogun ìyàwó ẹ̀pa tọ̀hún ogun ìyàwó ẹ̀ṣọ̀gùn. Bàbá irú ọkọ̀ bẹ́ẹ̀ kọ́ la fẹ́ fáwọn ọmọ wa. Irú àyà bẹ́ẹ̀ kọ́ la fẹ́ fún àwọn ọmọ wa. Bẹ́nikẹ́ni nínú wọn bá ti ṣe àṣeyàn tó ti ṣe àṣìgbé yà wọ́n nípa. Olúwa jẹ́ bá ṣe bá ìgbà fún àwọn olórí kan ṣe.